ẹkú kalẹ̀ gbogbo ọmọ Yorùbá. Mo ti sọ pé gédégédé lèmi kì í jẹ́ kan kó dúró gba kẹta. Ẹlẹ́ẹ̀kẹta tí mo fẹ́ fún yín ni. Wọ́tọ̀ bá rí fídíò àkọ́kọ́ tó rí kejì, gbìyànjú kọ́ wa o. Ẹ gbọ́, gbìyànjú kọ́ wa. Wọ́tọ̀ bá ti wá dánlóòdù fídíò ètò ni lọ́wọ́, ẹ máa pin fáwọn èèyàn, yóò wúlò fún wọn. Àwọn ni ó fi ní ẹ̀speríẹ̀nsì nípa pé ìyẹn ni pé mángò tó wà lẹ́yìn ilé wọ́ wúlò, kaṣú tó wà lẹ́yìn ilé wọ́ wúlò, gọ́fà tó wà lẹ́yìn ilé wọ́ wúlò, wúlò ìwọ lọ́mọ o sì béèrè. Tí èèyàn bá ní oyún, tí oyún kọ̀ yọ, tí ọ̀sọ́ sókè, àwọn bàbá wa máa lo gúlú sọ fún kòkòrò tẹ̀wò yìí. Tí ẹ bá ṣiṣẹ́ ṣiṣẹ́ tó gorí ẹ̀ bọ́ sókè, wọ́n máa lo gúlú sọ fún. Láti máa fi rántí iṣẹ́ tí wọ́n bá kọ́ni nílé ìwé àbí nílé ìkọ́ṣẹ́ kó lè máa dúró sórí, àwọn bàbá wa máa lo kúlú sọ fún. Ẹ ń tẹ̀lé mi, gbogbo àwọn ọ̀nà tí wọ́n máa gbà lo kúlú sọ fún, òun ni ń sọ fún wa yẹn o. Tí ara bá ń roni láti lè dẹ́kun ara ríro, àwọn àgbàlagbà a máa lo kúlú sọ fún. Wọ́n a máa lo kúlú sọ fún ìṣẹ́gun ọ̀tá. Kòkòrò tó ń wò yìí, ebè tí kulúkúsọ bá fi àárọ̀ kọ kì í dalẹ̀, orí rẹ̀ náà ni ó jẹ̀ mọ́. Ń fi ilẹ̀ fún yín láìpẹ́, ẹ dá wò, yóò máa pa ọ́ lẹ́rìn ní tọ́ bá ṣiṣẹ́, ọ́ máa sọ pé irọ́ ni o, àṣẹ Ọlọ́run ni kì í ṣe tèèyàn, àṣẹ Ọlọ́run ni. Adùnmágí yàtọ̀ sí ti tìrékè, adùn ewúro ó yàtọ̀ sí ti pẹnápù. Ọlọ́run ló tó bẹ́ẹ̀, ohun tó tí wọ́n mọ̀, èmi ọ̀ mọ́, èmi mọ̀ wọ́ ọ̀ mọ́ jókòó má lọ ibì kan. Èyí tá a fẹ́ fún wa nísìnyí ni ti oyún tí ò rú sókè. Ẹ lọ tọ́jú kúlúsọ, òkòrò kúlúsọ yìí kọ́pọ̀. Orúkọ mi ni Lukman Nọ́ọ̀mà Ẹ̀dárì Bàbá Ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Tẹ́nìkan bá ní ọmọ ọ̀dọ̀ àgbà lòun tẹ́ ẹ bá gbọ́ Lukman Nọ́ọ̀mà Ẹ̀dárì kì í ṣe mí o. Tó ẹ lọ tọ́jú kòkòrò kúlúsọ, ẹ̀rùn àwọ̀ká, egbò awòsá, ẹ̀gbùn papọ̀, ọ̀gbọ́, egbò awòsá, ẹ̀rùn àwọ̀ká, kúlúsọ lọ́pọ̀lọpọ̀, ẹ̀tọ́jú ẹ̀, kúlúsọ lọ́pọ̀lọpọ̀, ẹ̀rùn àwọ̀ká, egbò awòsá, ẹ̀gbùn papọ̀. Tẹ bá ti gun papọ̀ tán, ẹ sa abẹ́bòjẹ ẹjọ́gbẹ, ẹ tún tún gún, ẹ sa lọ́ba gbẹ tán. Aláboyún yẹn, ẹni kọ́ máa fi lo ẹ̀kọ́ láàárọ̀, lálẹ́, láàárọ̀, lálẹ́, lágbára Ọlọ́run yọ̀yọ̀, ẹ lọ dán o. Gba nọ́mbà yìí mọ́dọ̀ +234 807 329 8329 8 +234 813 155 111. Tó bá pe nọ́mbà méjèèjì yìí tí ò lọ, ẹ bá mi sọ̀rọ̀ ní WhatsApp. Ǹjẹ́ gbọ́, tẹ bá ti pè mí tí ò lọ, tẹ pè é tí ò lọ, lòsí lórílẹ̀‐èdè Nàìjíríà nìyẹn. Inú òkè wà níbẹ̀ náà, àbí Côte d'Ivoire, àbí Burkina Faso, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ káàkiri oríṣiríṣi kọ́ńtìrì tí ń bá wá, màá jẹ́ ká ẹ mọ̀. Ǹjẹ́ gbọ́ báyìí, màá jẹ́ kí ká ẹ mọ̀. Ìwọ́ tó fẹ́ pè mí, èèyàn mẹ́rin ni mo yọ̀ǹda. Ìwọ́ tó fẹ́ join private group, owó ni wọ́n fi ń wọbẹ̀ o. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ 5,000 sẹ́fà ni, ó ti di dí mi, ti ṣe 10,000 sẹ́fà. 10,000 Nàìjíríà ni. Ǹjẹ́ gbọ́ báyìí. Àmọ́ wọ́n tó tún fẹ́ pè mí, òun ni wọ́n tó jẹ́ pé gbogbo sẹ́ta ti ń filẹ̀ láti bí ọdún mẹ́rin sẹ́yìn kò yí ọ. Ọ fẹ́ ṣe ọ lágbára àti ṣe ọ fẹ́ kábẹ́ ṣe ọ bá ti sanwó rẹ̀ àbọ̀ ṣe ó dẹ̀yàn kejì. Ìyẹn kẹta, òun lẹni tó jẹ́ pé wọ́n fẹ́ béèrè nípa ìrìn àjò rẹ̀. Ọlọ́run lọba tọ́mọ̀, òye lọ́lọ́run fi hàn wá, ṣùgbọ́n nínú òye ọ gbádùn rẹ̀ òdì mẹ́ta. Ẹlẹ́lẹ́ẹ̀kẹrin, òun lẹni tó pé bóyá apolówó àwọn ọjà kan lábí tùràrí ọ̀sẹ̀ àtúndé àpòrò ọ̀fà ọ̀fẹ́ rà ìsọ̀yì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ
gbogbo nǹkan náà kọ́ la fi lè kà fún wa tó bá pè wá tí bá ń bẹ ńlẹ̀ á sọ fún wa ṣùgbọ́n wà lórílẹ̀‐èdè bẹ̀nẹ̀ yanturu 20,000 sefa òun lowó ike atúdè ẹ̀yọ́nú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ 20,000 ni kékékèké báyìí àmọ́ ọ̀tọ̀ bá ra méjì 30,000 sefa ni price orílẹ̀‐èdè bẹ̀nẹ̀ kọ́ papọ̀ mọ́ ti nàìjíríà o ngbẹ́ ẹgbọ́ ti nàìjíríà tí wọ́n rà pé 40 kìíní kan 50 kìíní kan májọ ọjà ọláyà o torí pé sefa tó bá ṣe wọn náà mọ iye tó jẹ́ sí ti nàìjíríà ó sì jẹ́ nì tó ìwọ́n tó bá wá jọyìn private group òkè ọkọ oríire ìwọ́n tó bá wà ní ọ̀fẹ́ ní public group o ṣùgbọ́n láǹfààní àti béèrè béèrè kankan níbo lọ́dọ̀ mi ní orílẹ̀-èdè nàìjíríà àtikọ̀rọ̀dù garage wọn mọ́tò ti lọ sí báyìí kú kọ́ bọ́lẹ̀ ní emily bus stop emily street number 50 ẹgbẹ̀lẹ̀ lọ́ọ̀yà kò jù bẹ́ẹ̀ lọ ó rí ní orílẹ̀-èdè bẹ̀nẹ̀ kò tí ì dégà kan bí èèyàn ja dégà kan níbi tí túndé ti ń ta mọ́tò tó ẹ̀yìn bẹ̀ bẹ̀ ní ọ̀dọ̀ mi kọ́sẹ̀ yóò tó kẹnu bọ́lẹ̀ láti ọbẹ̀rẹ̀ láti bí suwidi fọ̀ntìrìdì sàmìdì dimash ẹ̀kìn ti wà ní orílẹ̀-èdè bẹ̀nẹ̀ tó yọ ẹyẹ wá kò ní yẹ gbogbo ẹ̀yìn ẹ̀yẹ wá lókè òkun iṣẹ́ yín ò ti dọ́dọ̀ àwọn díẹ̀ iṣẹ́ lo wọ́n ti wá kó owó yòókù látànà ọ̀rẹ́ yìí tẹ wà ní nàìjíríà ọ̀pọ̀lọpọ̀ ti yín náà iṣẹ́ yín ti délẹ̀ ẹ̀yìn tí ò tí ì rí iṣẹ́ rẹ̀ gbà bóyá àwọn ọmọ tí ó gbé wá tàbí wọn ì tí ì ráyè gbé lọ fún àwọn onímọ́tò ó lè máa fa dìlé díẹ̀ kò sì jẹ́ nù tó ẹ̀fọ́kàn yín balẹ̀ iṣẹ́ kálukú ti délẹ̀ kálukú ọgbàṣẹ́ rẹ̀ tó lè travel kò sì jẹ́ nù ẹ̀yìn àwa lórílẹ̀‐èdè bẹ̀nẹ̀ tógó gambia lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ẹ gbàṣẹ́ yín o ọbẹ̀ ti jiná bàbá lórílẹ̀‐èdè bẹ̀nẹ̀ ẹ gbà ṣe yín ẹ̀yìn tẹ́ bá pè wá bọ́yẹ̀ ń pè wá a tètè máa dá wa lóhùn omi lọ́pọ̀jọ́ kalọ́ o àwa náà kọ́ o èrò ni o kò sì jẹ́ nù yọ̀yẹ̀ wá kò ní yẹ ẹlẹ́ ń ta fẹ́ elédùà kò ṣe ń ta fẹ́ elédùà kò lè jìnà sí wa bí fídíò wa bá dọ́dọ̀ yín àfọlọ́hùn bẹ̀ yín ẹ má dé mọ́lẹ̀ ẹ̀yin náà pin fáwọn yẹn ẹ̀pin fáwọn yẹn ẹ̀pin fáwọn yẹn ẹ̀jẹ̀ wọn jàǹfààní ẹ̀jẹ̀ wọn dúpẹ́ ayọ̀ ẹjọ́ kan wọn balẹ̀ tó mo sọ yìí mo dúró ná lọ́sàn-án yìí tó o tún dìgbà mí ọjọ́ rẹ èmi ni lukumanu ọmọ àyẹ̀dá rẹ bàbá ọgbọ́n ọmọ ọdún àgbà ire o ire o ire kàbìtì.